Alagbara tó wípé níbo ni wọ́n gbé gbà ṣé wọ́n ló dà mí ni kí ló ṣe é tó ń wú fọ́ wọ́n yẹ pé gbogbo agbára ìwò mú ẹ ló wà. Alagbara tó wípé níbo ni wọ́n gbé gbà are you God? Alagbara tó wípé níbo ni wọ́n gbé gbà ìtàkùn tó ní kiri máa wọ̀dì tó ń tẹ̀lé ló ń lọ torí moni bàbá o Alagbara dákẹ́ jẹ́. Alagbara tó wípé níbo ni wọ́n gbé gbà gbogbo alágbára tó wípé kì í fò kì í nìṣó ṣẹ́yìn lọ́lọ́run ni níbo ni wọ́n gbé gbà. Alagbara tó wípé níbo ni wọ́n gbé gbà torí moni bàbá o Alagbara dákẹ́ jẹ́. Agbára tọ́ta lò lórí ayé mi, agbára tọ́ta lò sọ wọ́n dòkú o bàbá sọ bẹ́ẹ̀. Agbára tọ́ta lò lé mi lórí, agbára tọ́ta lò sọ wọ́n dòkú o bàbá, sọ wọ́n dòkú o bàbá, sọ wọ́n dòkú o bàbá. Àjàyíká gbọ́dọ̀ ti péré mi àti ẹni bí ara máa pa wọ́n dànù ni Ọlọ́run máa fi dà ó máa fi ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Áńgẹ́lì ikú máa bẹ̀ wọ́n wò, ọfà ikú máa bà wọ́n láyà. Wẹ́n ní péré mi níbi tó péré ẹ̀ níbi tó gbé àwòrán wa sórí pẹpẹ òkùnkùn, tó gbé àwòrán àwọn ọkọ wa àwòrán àwọn ọmọ wa sórí pẹpẹ òkùnkùn, tó ń pọ̀fọ̀ tó ń pògèdè tó ń pàyájọ́ tó ń gbé wá ṣépè. Ara máa pa wọn ni àti pẹpẹ àtẹni tó ní pẹpẹ ara inú Olúwa máa fà wọ́n ya sọ́pà mi. Agbára tọ́ta lò lórí ayé mi, agbára tọ́ta lò sọ wọ́n dòkú o bàbá. Àjàtúká àtàgbáre Olúwa gbogbo àwọn tá mi dà wọ́n lédè ju bọ́ọ̀mù sáà ni kọ yín wọ́n síra wọn dà wọ́n lédè rú. Olúwa sún àrá pa wọ́n fínú àti àrá tí wọ́n pa àti pẹpẹ àti ẹni tó ní pẹpẹ. Olúwa jẹ́ kí àrá iná Olúwa kó fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ. Akọ́pẹ́ iná síwájú Olúwa ó jó àwọn tá mi káàkiri gbogbo ẹni péré mi níbi ní àgbáyé. Olúwa jẹ́ kí wọ́n forí ara wọn gbé ẹrù ibi yẹn kó yé dà lé wọn lórí. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù. Ará ọ̀run asán pa wọ́n sọ bẹ́ẹ̀. Ará ọ̀run asán pa wọ́n oṣó tó ní má rí rè mí gbà o. Ará ọ̀run asán pa wọ́n àjẹ́ ló ní kí má rí mi gbà o. Ará ọ̀run asán pa wọ́n gbogbo ẹni tó ní kí má rí rè mí gbà àtiwọ́ náà. Ará ọ̀run asán pa wọ́n. Ó ti tó gẹ́ Olúwa, ó ti tó gẹ́ o Jésù mi pàṣẹ tẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ táráyé fi jẹ́ mí níyàwó. Bàbá mi mọ́ òní ní kò dáná sí wọn sọ bẹ́ẹ̀. Ó ti tó gẹ́ Olúwa, ó ti tó gẹ́ o Jésù mi, ó ti tó gẹ́ Olúwa, ó ti tó gẹ́ o Jésù mi pàṣẹ tẹ́rẹ́rẹ́rẹ́ táráyé fi jẹ́ mí níyàwó. Bàbá mi mọ́ òní ní kò dáná sí wọn. Ó tó gẹ́, ó tó gẹ́, ó ti tó gẹ́. Ó tó gẹ́, ó tó tẹ́, ó ti tó gẹ́. Ìbànújẹ́ nínú ayé mi ó tó gẹ́. Ogun àṣedànù nínú ayé mi ó tó. Olúwa gbé wọn lọ sí ibojì bó ṣe pọ̀ tó ẹni kò ṣe sìnkú wọn láàyè. Jẹ́ kí áńgẹ́lì ikú kó pa wọ́n run, jẹ́ kí áńgẹ́lì Olúwa lépa wọn kó pa wọ́n run. Gbogbo ẹnikẹ́ni tó péré mi níbi Olúwa gbé wọn lọ sí ibojì, Olúwa sìnkú wọn láàyè. Jẹ́ kí wọ́n joyè RIP kí n gbọ́ ikú wọn lójijì, kí wọ́n sílẹ̀ wọ̀ lójijì. Olúwa gbé wọn lọ sí ibojì.